Báyìí ni bàbá onírùngbọ̀n Yẹ̀úkẹ́ parí ọ̀rọ̀ rẹ̀. Lẹ́yìn èyí a dìde kúrò ní orí ilé rẹ̀, a wá sí ìsàlẹ̀ pẹ̀tẹ́ẹ̀sì náà, à ń gbádùn ara wa. Ilẹ̀ kò tí ì ṣú nígbà tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Nígbà tí ọ̀rẹ́ mi náà sì ronú ohun tí a bá fi dárayá títí, ó dámọ̀ràn wípé kí a lọ dé ilé àrùn tí í ṣe ìyàwó ikú, ṣùgbọ́n mo kọ̀ fún un. Nítorí nígbà tí mo dé ilé ọkọ rẹ̀ ṣáájú, eléyìí ni ilé náà kò fanimọ́ra. Kí olúwa rẹ̀ rí ikú tán kí ó tún lọ rí àrùn, kì í ṣe nǹkan rere. Lẹ́yìn èyí a tún padà gun orí òkè ilé náà lọ. Nígbà tí a sì dé ọ̀hún tí a jókòó tán, tí mo jókòó díẹ̀ tí a kò sọ̀rọ̀, mo dìde, mo fi ọwọ́ bọ inú àpò ṣòkòtò mi bí ìgbà tí àwọn alákọ̀wé bá ń ṣe fáàrí. Nígbà tí mo sì yan sókè tí mo yan sódò tán, mo tún bá ìdí lọ sí orí àga. Mo gbé ẹsẹ̀ ọ̀tún mi lé ẹsẹ̀ òsì, mo fi ọwọ́ méjèèjì mi di orúnkún mú, mo fi ẹ̀yìn mi tì dáadáa lórí àga. Mo sì wí fún bàbá onírùngbọ̀n kú pé mo tún fẹ́ gbọ́ ọ̀rọ̀ díẹ̀ lẹ́nu rẹ̀ sí. Nígbà tí mo wí báyìí tán, ọkùnrin náà tún bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ ní, olówó ayé mi ọ̀wọ́n, onífàárí ènìyàn ni ọ́. Ọkùnrin náà, ó kú ìgbádùn ilé mi yìí o. Olówó ayé, mo fẹ́ láti sọ ìtàn kékeré kan fún ọ lónìí. Mo sì fẹ́ kí o ṣe àkíyèsí ìtàn náà bóyá o lè rí ọgbọ́n kan tàbí méjì fàyọ nínú rẹ̀. Ó ṣe nígbà kan ni ọba kan rán ìyàwó rẹ̀ kí ó lọ ṣe ọbẹ̀ fún òun. Kò pẹ́ lẹ́yìn èyí ni ìyàwó náà kó ẹja tútù mẹ́ta wá sí iwájú ọba yìí. Ọ̀kan dúdú, ọ̀kan pupa, ọ̀kan funfun. Èyí tí ó dúdú gan-an ni. Èyí tí ó pupa gan-an ni. Èyí tí ó funfun gan-an ni. Ẹja yìí jẹ́ ìyàlẹ́nu fún ọba. Ó sì pàṣẹ fún ìyàwó rẹ̀ pé kí ó lọ sè é fún òun. Obìnrin náà lọ. Kò pẹ́ lẹ́yìn èyí nígbà tí ó padà dé iwájú ọba tí ó mí hẹlẹhẹlẹ, tí ó bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ, tí ó wí pé, kábíyèsí, mo rí èèmọ̀ lónìí bí mo ti ń ṣe ẹja wọn nì. Ǹjẹ́ kí n ro ọbẹ̀ lórí iná? Kábíyèsí, ṣé ní ògiri ilé tí mo ti ń wá oúnjẹ là sí méjì, tí mo rí ọmọbìnrin kan pẹ̀lú idà lọ́wọ́ tí ó da ẹja mi nù lórí iná. Èyí tí mo rí mọ́ rèé o, kábíyèsí. Mo dìgbò lulẹ̀, mo dákú. Ìgbà tí mo jí tí mo wo ọbẹ̀ mi, àwọn ẹja wọn ni ti yí padà, wọ́n dúdú pẹ́rẹpẹ̀rẹ. Nígbà tí obìnrin náà parí ọ̀rọ̀ rẹ̀, ọba dìde, ó ní, máa ń ṣó, wá lọ fi àwọn ẹja náà hàn mí. Àwọn méjèèjì sì jùmọ̀ ń lọ. Nígbà tí wọ́n dé inú ilé oúnjẹ, ọba rí i pé lóòótọ́ ni àwọn ẹja wọn ni ti yí padà, tí wọ́n dúdú bí ìdí ìkòkò ọbẹ̀. Ìyàlẹ́nu sì ni eléyìí jẹ́ fún ẹnikẹ́ni tí ó bá rí wọn. Nítorí ìdí èyí, ọba yára ránṣẹ́ sí ọkùnrin apẹja náà wípé kí ó lọ pa irú ẹja mẹ́ta bẹ́ẹ̀ wá fún òun. Láìpẹ́, ọkùnrin yìí mú ẹja mẹ́ta tí ó rí bíi ti ìṣáájú wá. Ọba sì bá ìyàwó rẹ̀ lọ sí ilé oúnjẹ. Nígbà tí ó dé ọ̀hún, ó ní kí ìyàwó òun bẹ̀rẹ̀ sí ṣe ọbẹ̀ náà lójú òun. Bí obìnrin yìí ti ń ṣe ọbẹ̀, tí ọba dé adé góńgó sí ibi ìṣàsùn ọbẹ̀, tí ọbẹ̀ sì ń hó, ni obìnrin náà bá mú ṣíbí, ó ń ro ọbẹ̀ yìí. Ṣùgbọ́n bí ṣíbí ti kan ẹja wọn nì, ṣe ni ògiri ilé náà là sí méjì. Dípò ọmọbìnrin tí ó yọ jáde ní ìṣáájú, ọkùnrin géńdé kan báyìí ló jáde tí òun ti idà lọ́wọ́ tí ó yí ọbẹ̀ ìlú iná. Ọba dìgbò lulẹ̀, adé ọba ṣí, ó ta fìrì síwájú. Ọba dákú, ìyàwó dákú, àwọn ìránṣẹ́ tí ó tẹ̀lé ọba dákú. Ìgbà tí atẹ́gùn sì tó fẹ́ sí wọn ni wọ́n tó jí. Ìwọ ọ̀rẹ́ mi, o kò rí i pé nǹkan tí ó gbé aya lulẹ̀, tí ó tún gbé ọkọ lulẹ̀ kúrò ní nǹkan yẹpẹrẹ. Nígbà tí ọba dìde, tí ó lọ sí inú ààfin lọ́hùn, tí ó sinmi tán, ó ránṣẹ́ sí ọkùnrin apẹja yìí. Ó sì tún wí fún un kí ó bá òun wá ẹja mẹ́ta bẹ́ẹ̀ sí. Onítọ̀hún tún lọ, ó lọ wá àbàmì ẹja wọ̀nyí wá. Pẹ̀lú ayọ̀ ni ọkùnrin yìí fi ń lọ, nítorí ìgbàkígbà tí ó bá ti mú ẹja wọ̀nyí wá, owó gèrègèrè ni ọba ń san fún un. Kí ọkùnrin náà tó mú ẹja tí ọba rán dé, ọba ti ránṣẹ́ sí àwọn ìjòyè rẹ̀ wípé kí wọ́n wá sí ààfin òun. Nígbà tí wọ́n dé,
ó kó gbogbo ohun tí ojú rẹ̀ rí, ó rò ó fún wọn, ó sì tún wí fún wọn pẹ̀lú pé òun fẹ́ kí nǹkan wọ̀nyí ṣẹlẹ̀ lójú gbogbo wọn. Àwọn ìjòyè wọ̀nyí dúpẹ́ lọ́wọ́ ọba wọn, wọ́n sì fi ohùn kan wí báyìí pé aláṣẹ èkejì òrìṣà, a dúpẹ́, a ó dúró kí ọ̀ràn náà ṣe ojú wa. Láìpẹ́, ìyàwó ọba wá sọ fún ọba kẹ́lẹ́kẹ́lẹ́ pé ọkùnrin apẹja náà ti mú ẹja náà dé. Ọba sì pàṣẹ kí wọ́n mú wá sí iwájú òun. Ó ní, ọmọkùnrin, ọ̀rọ̀ èmi àti ìwọ kúrò ní ọ̀rọ̀ ìkọ̀kọ̀, mú ẹja wá kí a máa sè ẹja. Wọ́n bá bẹ̀rẹ̀ sí í sè ẹja yìí, bí ó sì tún ti tó àkókò àti rọbẹ̀, tí ìjòyè kan mú ṣíbí tí ó ń ro ọbẹ̀, ṣe ni ògiri ilé tún là sí méjì, tí ọkùnrin ńlá méje jáde, tí àwọn ti idà olójú méjì lọ́wọ́, tí wọ́n tún da ẹja lu iná. Ìjọ̀gbọ̀n dé, ìjòyè ń kọlu ìjòyè, ayaba ń kọlu ayaba. Ọba fojú fèrèsé jáde, ṣe ni ẹ̀wù agbádá ọba ń fẹ́ lẹ́lẹ́ níbi tí ó ti ń sá lọ. Lẹ́yìn ìgbà tí ojú ọba rọ̀ tán, ó pinnu lọ́kàn ara rẹ̀ láti wá ìdí àwọn ẹja yìí. Ẹja tí ó jẹ́ pé ènìyàn kò gbọ́dọ̀ sè àfi bí olúwa rẹ̀ múra sílẹ̀ àti máa sáré ìje. Ọba wí fún ọkùnrin apẹja náà pé kí ó múra ní òwúrọ̀ ọjọ́ kejì, kí ó mú òun àti àwọn ìjòyè òun lọ sí odò tí ó ti ń pa àwọn ẹja wọn nì wá. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì mọ́, tí àwọn ìjòyè pé sí inú ààfin, tí wọ́n múra àti lọ sí odò náà, ọkùnrin náà kó gbogbo wọn, ó ń kó wọn lọ. Ìyàlẹ́nu ni ó jẹ́ fún gbogbo ènìyàn pé wọn kò rìn ju wákàtí 3 lọ nígbà tí wọ́n dé odò abàmì náà. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kò sì rí odò náà rí níbi tí wọ́n gbé bá. Nígbà tí wọ́n dé ọ̀hún, wọ́n rí wípé adágún odò ni. Wọ́n rin etí odò yìí wò, wọ́n rìn síwá, wọ́n rìn sẹ́yìn. Bẹ́ẹ̀ ni odò náà mọ́lẹ̀ bí dígí. Gbangba ni wọ́n sì ń wo àwọn ẹja wọn nì bí wọ́n ti ń tẹ̀lé ara wọn káàkiri nínú omi. Ṣùgbọ́n bí odò yìí ti ṣe rìn tí ó dé ibẹ̀, àti bí ẹja inú rẹ̀ ti ṣe yàtọ̀ sí àwọn ẹja mìíràn, ọ̀ràn yìí ta òye gbogbo ènìyàn yọ. Nígbà tí ó ṣe, ilẹ̀ ṣú, gbogbo àwọn ènìyàn wọn ní sì ṣe ibùsùn sí etí adágún odò yìí, wọ́n sùn lọ. Òṣùpá dàbí ọ̀sán, bẹ́ẹ̀ ni bí wọ́n ti sùn wọn nì, ọba kò lè sùn rárá. Ó ń yí gbiri káàkiri orí ibùsùn nítorí ìtumọ̀ adágún odò yìí kò yé. Níkẹyìn, nígbà tí ara rẹ̀ kò gbà mọ́, ó dìde, ó jí igbákejì rẹ̀, ó wí fún un pé òun wádìí odò náà lọ, àti pé bí ilẹ̀ bá mọ́, tí òun kò bá sì ti dé, kí igbákejì òun wí fún àwọn ènìyàn pé ó ṣe òun bí àárẹ̀, àti pé òun sùn sí inú ilé kékeré tí òun yára kọ́ sí etí odò náà ni. Lẹ́yìn tí ọba ṣe ètò yìí tán, ó fi orí lé inú igbó, òun nìkan àti Ọlọ́run ọba, ó ń yí inú igbó kiri. Nígbà tí ó pẹ́ tí ọba yìí ti ń rìn káàkiri nínú òṣùpá báyìí, ni ó dédé rí ilé ńlá kan nínú èyí tí wọ́n tanná sí. Ilé yìí dára púpọ̀, ó dára ju ààfin òun pàápàá lọ. Ilẹ̀kùn ilé náà sì ṣí sílẹ̀, ó sì wọ inú rẹ̀ lọ. Nígbà tí ó dé ọ̀hún tán, ó ń wò káàkiri bóyá òun lè rí ènìyàn kan nínú rẹ̀. Ibi tí ó sì ti ń ṣe èyí ni ó ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ igbe ẹnìkan nínú yàrá kan báyìí, ó ń sọkún. Nígbà tí ó dé ibi tí ó ti ń gbọ́ igbe yìí, ó rí ọkùnrin arẹwà kan tí ó jókòó lé orí àga. Ó kí ọkùnrin náà, ó sì ṣe ìbéèrè, ó ní, pẹ̀lẹ́ o, kí ló kúkú dé tó bẹ́ẹ̀ tí o fi ń sọkún, ìwọ àgbàlagbà? Ọkùnrin náà sì dá lóhùn, ó ní, bẹ́ẹ̀ ni, bí o bá mọ bí ọ̀rọ̀ mi ti rí, o kì bá ti sọ bẹ́ẹ̀. Ọba yìí sì tún fún un lésì, ó ní, jọ̀wọ́ má ṣàì jẹ́ kí n mọ nǹkan tí ó ń ṣe ọ́, nítorí a kì í mọ̀, Ọlọ́run lè ní kí n tó ẹni tí ń ṣe ìrànwọ́ fún ọ. Lẹ́yìn èyí, ọkùnrin náà bẹ̀rẹ̀ mú ìtàn ara rẹ̀, ó ń sọ, ó ní, èmi ni oníròbìnú jẹ́ ọkùnrin tí ó ń jìyà lọ́wọ́ obìnrin. Ikú yá ju ẹ̀sín fún mi. Ọba ni mo ti jẹ́ tẹ́lẹ̀ rí. Mo sì ní ìyàwó kan tí mo gbẹ́kẹ̀lé dé góńgó, àṣẹ ògbólógbòó àjẹ́ ni. Ìgbà tí ó bá di alẹ́ tí mo bá jẹun tán, á fi oògùn burúkú sí inú omi tí mo bá máa mu. Bẹ́ẹ̀ ni
n kò sì ní mọ nǹkan kan ní tèmi. Oògùn yìí wà wípé kí n bá lè sùn títí lálẹ́ àti wípé bí mo bá sùn tán kí n má bàa jí títí ilẹ̀ yóò fi mọ́ tí òun tìkára rẹ̀ yóò jí mi. Ó ṣe ìwọ̀nyí fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà láì jẹ́ pé mo mọ nǹkan kan. Kí Olódùmarè gbani lọ́wọ́ àgàbàgebè obìnrin. Ẹnu àwọn ènìyàn bẹ́ẹ̀ dùn ju oyin ìrèké, wọ́n sì lè tọ́jú ọkùnrin ju ẹnikẹ́ni nínú ayé lọ. Orúnkún wọn kò jìnnà sí ilẹ̀, wọ́n lè kúnlẹ̀ ní ìgbà ẹgbàágbòje lọ́jọ́ kan. Obìnrin burúkú náà tàn mí jẹ fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà kí ó tó di pé Olódùmarè tú àṣírí rẹ̀ sí ìta. Báyìí ni, nígbà tí mo sùn sílẹ̀ ní ọjọ́ kan tí mo di ojú mi láì jẹ́ pé mo sùn lọ, nǹkan kan ṣẹlẹ̀. Àwọn ọmọ ọ̀dọ̀ mi méjì ń sọ̀rọ̀ sí ara wọn. Ọ̀kan dáhùn ó ní, ó mà ṣe o, ọkùnrin yìí kò lè fura ní ọjọ́ kan láì wípé oògùn ni ìyàwó òun fi sí omi fún òun mu ní alaalẹ́. Èkejì sì dáhùn ó ní, ó yà mí lẹ́nu, ṣùgbọ́n oògùn náà mà kúkú lágbára o. Bí ó bá ti fi fún ọ̀gá wa, wéré ọ̀gá sùn, kò sì ní jí àfi bí ọmọbìnrin náà bá ti kára rẹ̀ jí. Èyí èkíní sì tún dáhùn ó ní, bẹ́ẹ̀ ni, ìgbà tí ọ̀gá tó sùn tán lánàá ni obìnrin náà tó jáde lọ. Àkùkọ sì kọ kí ó tó dé ní òwúrọ̀ yìí. Báyìí ni àwọn ọmọ ọ̀dọ̀ wọ̀nyí bẹ̀rẹ̀ sí ní sọ, láì mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ ní àtẹ́lẹwọ́ mi. Ara sì bẹ̀rẹ̀ sí ní ta mí pàrà. Nígbà tí ó tó àkókò àti sùn, mo bọ́ sí orí ibùsùn mi wéré. Mo ti ṣe bí ẹni pé mo sùn lọ, bẹ́ẹ̀ ni n kò sùn. Ṣùgbọ́n ohun tó jẹ́ kí n lè ṣe bẹ́ẹ̀ ni pé nígbà tí mo máa jẹun lálẹ́ ọjọ́ náà, n kò mu omi tí obìnrin náà fún mi. Mo dànù sí ibi ojú fèrèsé mi láì jẹ́ pé ó mọ̀ pé mo ṣe bẹ́ẹ̀. Bí mo ti bọ́ sí orí ibùsùn ní alẹ́ ọjọ́ tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tán, ni ìyàwó mi pa iná tí ń bẹ nínú yàrá mi. Ó dìde, ó jẹ atare kan lẹ́nu, ó sì tú sí mi lára. Ó ní, bí igi àjà bá sùn kì í dìde, alákọ̀rí rẹ̀ kò gbọdọ̀ dìde títí wọn ò fi dé. Nígbà tí ó wí báyìí tán, ó kọjú sí ọ̀nà, ó ń lọ. Èmi náà yára dìde, mo fa àdá mi yọ, mo rọra ń tẹ̀lé e lọ. Èyí tí ó yà mí lẹ́nu jùlọ ni pé ṣe ni gbogbo ilẹ̀kùn tí ó wà ní ojú ọ̀nà bẹ̀rẹ̀ sí ṣí lọ bí ó ti ń kọjá láì jẹ́ pé ó fi kọ́kọ́rọ́ ṣí wọn. Ṣùgbọ́n bí òun ti ń lọ, bẹ́ẹ̀ náà ni èmi ń tẹ̀lé lọ. Nígbà tí ó ṣe, ó já sí gbangba ìta, èmi náà sì tẹ̀lé. Lẹ́yìn èyí, ó kúrò ní àárín ìlú pátápátá, èmi náà tún bá a lọ. Nígbà tí ó pẹ́, ó yà sí ọ̀nà kan báyìí, èmi náà sì yà tì í. Nígbà tí ó rin ọ̀nà yìí jìnnà, ó dé gbangba kan níbi tí ó tẹ́jú púpọ̀. Nígbà tí ó dé ibẹ̀, ó bá ọkùnrin kan tí ó ti dúró sí ibẹ̀ dé. Ọkùnrin náà wọ ẹ̀wù títóbi ńlá kan, ẹ̀wù agbádá funfun tí àwọn oníṣọ̀nà ti ṣe ẹwà sí lára, tí ó rí jìgbìnì jìgbìnì. Nígbà tí ìyàwó mi yọ sí i, ó bẹ̀rẹ̀ sí bínú. Ó ní, ó ti pẹ́ jù lónìí. Ìgbà tí o mọ̀ pé o kò lè wá, kí ní ṣe tí o kò sọ bẹ́ẹ̀ lánàá? N kò fẹ́ kí ènìyàn máa fi mí ṣe fáàrí tí kò ní lárí kan rárá. O kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ láéláé o. Nígbà tí ó wí báyìí tán, ìyàwó mi kúnlẹ̀, ó bẹ̀rẹ̀ sí bẹ̀ ẹ́. Ó ní kí ó má ṣe bínú, pé n kò tètè sùn ni. Ó dì mọ́ ọkùnrin yìí, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi ẹnu ko ara wọn lẹ́nu. Nígbà tí ó ṣe, wọ́n dá ọ̀rọ̀ mi sílẹ̀. Ìyàwó mi sì bẹ̀rẹ̀ sí tú gbogbo àṣírí tí mo ti fi lé lọ́wọ́. Nígbà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ mi, tí èkíní ń bú mi, tí èkejì ń bú mi, tí wọ́n ń fi ọ̀rọ̀ mi dárayá, tí wọ́n ń sọ ní ìsọ ẹ̀gàn, tí wọ́n sì ń pè mí ní orúkọ tí bàbá àti ìyá mi kò sọ mí, inú bí mi. Mo fa àdá yọ, mo bọ́ sí àárín wọn bí ìmọ̀nàmọ́ná. Mo ṣá ọkùnrin yìí, ó sì ṣubú lulẹ̀. Ìyàwó mi sá lọ, ṣùgbọ́n síbẹ̀ kò mọ̀ pé èmi ni. Lẹ́yìn èyí, mo kúrò ní ibẹ̀, mo wá sí ilé. Mo bọ́ sí orí ibùsùn mi, mo sùn lọ. Lẹ́yìn èyí, ìyàwó mi padà dé, òun náà sì sùn orí ibùsùn, ó sùn tì mí. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì mọ́, n kò ṣe bí ẹni pé mo mọ nǹkan tí ó ṣẹlẹ̀. Ìyàwó mi yìí ló sì kọ́ kí mi. Ó kúnlẹ̀, ó fi orí balẹ̀ dáadáa. Nígbà tí ó sì ń fẹ́ fi ẹnu rẹ̀ kò mí lẹ́nu, ẹnu burúkú tí ó fi ń ko bàbá alágbádá lẹ́nu lóru àná, mo gbé ẹnu mi sí ibòmíràn. Mo wí fún un pé ẹnu ń dùn mí. Nígbà tí ó tó àkókò àti jẹun òwúrọ̀, mo jẹun. Bí mo sì ti jẹun tán tí mo jókòó lórí àga mi kan báyìí, ni ìyàwó mi dé tí ó kúnlẹ̀ níwájú mi.
Ó dáhùn ó wí pé kábíyèsí, aláṣẹ èkejì òrìṣà, àtàrí àjànàkú tí kìí ṣe ẹrù ọmọdé, bàbá tí ó ju bàbá ẹlòmíràn lọ, olórí ìlú, bàbá ìjòyè, ọ̀kan làwọn ọkùnrin, ẹni pàtàkì láàrin àwọn ènìyàn pàtàkì, ẹni títóbi láàrin àwọn tí ó tóbi, ojúlówó ọmọlúàbí, ọkùnrin jáde, inú àwọn ènìyàn ń dùn, baálé mi tòótọ́, fọ́rífọ́rí ni mò ń fi yín ṣe. Kábíyèsí, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ gidigidi, mo dúpẹ́ fún ìtọ́jú yín lórí mi. Bí mo bá ti rí yín, kò sí ẹni tí ó tún dára lójú mi nínú ayé yìí mọ́. Ẹ̀yin ni òrìṣà mi, kí Olódùmarè sì jẹ́ kí á jèrè ara wa. Kí n má fa ọ̀rọ̀ mi gùn lọ, baálé mi, mo ní nǹkan kan pàtàkì láti tọrọ lọ́wọ́ yín. Ẹ̀gbọ́n mi kan tí ó lọ sí ìdálẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé ní ìjẹta. Ǹjẹ́ kí n lọ wò ó lánàá? N kò rí àyè tààrà. Gbogbo àwọn àlejò tí ó wá kí yín lánàá kò jẹ́ kí n rí àyè lọ. Àfi ìgbà tí ó di òwúrọ̀ lónìí tí mo dédé rí oníṣẹ́ pé ẹ̀gbọ́n mi náà ti ṣe aláìsí. Ọ̀rọ̀ yìí jẹ́ ohun ẹ̀dùn púpọ̀ fún mi, kábíyèsí, ẹni tí n kò tíì fi ojú kàn láti ọdún 3, kí ó sì wá jẹ́ pé òkú rẹ̀ ni mo máa rí. Eléyìí jẹ́ ohun ẹ̀dùn fún mi. Nísinsìnyí, nǹkan tí mo sì fẹ́ tọrọ lọ́wọ́ yín báyìí ni pé kí ẹ fún mi láàyè nínú ààfin yìí, kí n ṣe ibojì ẹ̀gbọ́n mi yìí sí ibẹ̀, kí n sì máa fi ojú wo ibojì náà báyìí, nítorí ọ̀rọ̀ náà ká mi lára púpọ̀. Kábíyèsí, kí Ọlọ́run bùn yín lẹ́mìí o. Báyìí ni ìyàwó mi náà sọ, ẹni tí ó jẹ́ olórí àwọn ayaba. Ṣùgbọ́n n kò tilẹ̀ ní èrò rárá pé ọkùnrin tí mo rí pẹ̀lú rẹ̀ nínú òṣùpá ni ó ń pè ní ẹ̀gbọ́n òun fún mi. Nítorí náà, mo fún un ní àyè kí ó lọ gbé òkú ẹ̀gbọ́n rẹ̀ náà wá. Mo sì fún un ní díẹ̀ nínú àwọn ìránṣẹ́ mi pé kí wọ́n bá a lọ, gbogbo wọn sì lọ. Nígbà tí obìnrin náà padà dé tí ó gbé òkú náà dé ààfin tí mo wò ó di ọkùnrin tí mo rí pẹ̀lú ìyàwó mi ní ọ̀gànjọ́ òru tí wọ́n fi ẹnu kò ara wọn lẹ́nu. Kí Olódùmarè gbani lọ́wọ́ àwọn ayédèrú ènìyàn tí àwọn ọmọ aráyé ìwòyí ń fi hàn bíi ẹ̀gbọ́n, tí wọ́n ń gbéga gẹ́gẹ́ bíi àbúrò, tí wọ́n ń yẹ́ sí gẹ́gẹ́ bíi ìbátan wọn. Èké ni wọ́n. Ní ọjọ́ tí okùn àṣírí bá tú, ojúlówó iyè kan kò ní ṣàìfi ojú hàn gbangba. Nígbà tí mo bẹ ojú òkú yìí wò, ara rẹ̀ kún fún ẹ̀jẹ̀ gidigidi. Mo wọlé, mo mú àdá, mo fi sí abẹ́ aṣọ, mo sì ké sí ìyàwó mi. Orí àga tí ó bá mi yìí náà ni mo jókòó lé nígbà tí ìyàwó mi dé. Ojú rẹ̀ ti yí padà sí tèmi. Àṣé ó ti rí gbogbo nǹkan tí mò ń ṣe lẹ́yìn wọn nì, nítorí àjẹ́ ni. Òun pàápàá ti múra sílẹ̀ dè mí. Bí mo sì ti béèrè, tí mo bú sí ẹ̀rín tí mo wí pé o káàbọ̀, ṣé àlàáfíà ni ayédèrú ẹ̀gbọ́n rẹ wà? Ṣe ni mo rí i tí ó kọjú sí mi, tí ó sì da omi kan báyìí lù mí lára. Ó ké lóhùn rárá, mo sì ta gìrì. Ó ní mo pa á láṣẹ wípé kí àyípadà dé bá ìwọ ọkùnrin tí ń fi olùfẹ́ mi ṣe yẹ̀yẹ́. Kí ìwọ yí padà láti ẹsẹ̀ dé èkìtì ìdí sí òkúta. Kí ìwọ sì jókòó títí sí ibi tí ìwọ wà yìí, títí ọjọ́ tí mo bá tú ọ sílẹ̀. Bí iṣu bá yí padà, á di iyán. Bí àgbàdo bá yí padà, á di òkúta. Bí ó sì tilẹ̀ jẹ́ pé èmi náà ń bọ̀ wá jèrè iṣẹ́ mi lọ́wọ́ àwọn ogun ọ̀run, síbẹ̀ n kò ní ṣàìlo agbára tí ẹlẹ́dàá fi fún àwọn ẹ̀dá alààyè lórí ilẹ̀ ayé láti fi ṣe ọ́ ní ibi. Bí ó ti wí báyìí tán ni mo rí i wípé láti ẹsẹ̀ mi títí dé ìbàdí kò sí egungun, kò sí ẹran, kò sí iṣan, kò sì sí ẹ̀jẹ̀ mọ́. Gbogbo ibẹ̀ ti yí padà, ó ti di òkúta, n kò sì lágbára lórí rẹ̀ mọ́. Láti ọjọ́ náà ni mo ti wà lójú kan báyìí tí n kò lè yí ara padà mọ́. N kò jẹun, bẹ́ẹ̀ ni ebi kò pa mí, bẹ́ẹ̀ ni n kò sì kú. Lẹ́yìn tí ó sọ ìtàn yìí tán, ọkùnrin náà ká aṣọ sí òkè. Nígbà tí ọba yìí wò ó lóòótọ́, láti ìdí títí dé orí nìkan ni ó jẹ́ ara tí ó sì ní ẹran, egungun àti ẹ̀jẹ̀. Láti ìdí sí apá ìsàlẹ̀ dé àtẹ́lẹsẹ̀, òkúta pátápátá gbáà ni. Lẹ́yìn èyí, ọba náà béèrè lọ́wọ́ ọkùnrin yìí ibi tí ìyàwó àjẹ́ náà wà. Ó sì dá a lóhùn báyìí pé ọ̀rẹ́ mi, n kò mọ ibi tó wà gan-an, ṣùgbọ́n nǹkan tí mo rí ni pé nígbà tí ó ti yí mi padà sí bí ó ti bá mi yìí, ni ó ti fi àjẹ́ rẹ̀ yí ìlú tí mo jọba lé lórí padà, tí ó sọ ọ́ di adágún odò tí ìwọ rí lọ́hùn nì. Oríṣi ẹja 3 tí ó wà nínú odò náà ni oríṣi ènìyàn 3
tí ó wà ní ìlú mi. Àwọn kan jẹ́ onígbàgbọ́, àwọn kan jẹ́ onímọ̀le, àwọn kan sì jẹ́ kèfèrí. Láti ọjọ́ tí obìnrin náà ti ṣe báyìí ni ó ti lọ wa ihò ńlá kan sí àárín ilé tí ìwọ wà yìí. Ó wa ihò náà, ó jìn díẹ̀, ó sì gbé olùfẹ́ rẹ̀ tí mo bẹ́ lórí sí inú rẹ̀. Kò wá erùpẹ̀ bo òkú náà, ṣùgbọ́n ó dì í, ó gbé sí ibẹ̀ nírètí pé ọjọ́ kan ń bọ̀ tí òkú náà yóò yí padà, tí olùfẹ́ òun yóò dìde wá bá òun. Èyí tí yóò yà ọ́ lẹ́nu jùlọ ni mo fẹ́ sọ fún ọ yìí. Lójoojúmọ́ ni obìnrin náà máa ń wá sí ilé yìí ní àfẹ̀mọ́júmọ́. Ní nǹkan bí agogo 5 òwúrọ̀, a máa gbé ẹrù pàṣán kọ̀ọ̀kan lọ́wọ́. Ìgbà tí ó bá sì dé, á bẹ̀rẹ̀ sí fi pàṣán nà mí. Ìgbà tí ó bá sì tó nà mí ní 100 pàṣán ni yóò tó dákẹ́. Lẹ́yìn ìgbà tí ó bá nà mí tán, á lọ sí ibi tí òkú olùfẹ́ rẹ̀ wà nínú ihò. Nígbà tí ó bá dé ibẹ̀, á sọ ọ̀rọ̀ wọ̀nyí, á wí pé, ọ̀rẹ́ mi ayé, ọ̀rẹ́ mi ọ̀run, ọjọ́ wo ni ìwọ ń bọ̀ wá rí mi? Nítorí rẹ, mo pa odidi ìlú rẹ́. Nítorí rẹ, mo mú ènìyàn kúrò lórí oyè. Ọ̀rẹ́ mi ayé, ọ̀rẹ́ mi ọ̀run, ọjọ́ wo ni ìwọ ń bọ̀ wá rí mi? Bẹ́ẹ̀ ni ó máa ń sọ lójoojúmọ́. Nígbà tí ó bá sì nà mí ní pàṣán títí tí mo kérora títí, á lọ sí ọ̀dọ̀ ayédèrú ẹ̀gbọ́n tí ó ti kú, á máa bẹ̀ ẹ́ kí ó ti ọ̀run wá rí òun. Nígbà tí ọkùnrin náà sọ báyìí tán, inú ọba tí ó ń sọ̀rọ̀ fún bàjẹ́. Lọ́nà kínní, inú rẹ̀ bàjẹ́ láti gbọ́ ìyà burúkú tí ọkùnrin náà ń jẹ lójú kan yìí. Lọ́nà kejì, inú rẹ̀ dùn nítorí pé ó rí nǹkan tí ó ń wá. Ó rí ìdí adágún odò, ó mọ ìtumọ̀ oríṣi ẹja mẹ́ta. Ó ṣe ìbéèrè lọ́wọ́ ọkùnrin náà, ó sì wí báyìí pé, ọ̀rẹ́, ǹjẹ́ obìnrin náà ń bọ̀ láfẹ̀mọ́jú òní? Ọkùnrin náà sì dá ó ní, dandan ni. Lẹ́yìn èyí, ọba yìí wá lu ọgbọ́n kan. Ó mú ìbọn rẹ̀ kékeré, ó fi sí inú àpò ṣòkòtò rẹ̀. Ó lọ sí inú ibojì olùfẹ́ obìnrin náà tí ń bẹ nínú ààfin. Nígbà tí ó dé ibẹ̀, ó wò ó bí wọ́n ti ṣe di òkú náà dáradára. Lẹ́yìn náà, ó tú, ó sì kó egungun tí ó bá, ó sọ ọ́ nù. Lẹ́yìn náà wàyí, ó rọra fi aṣọ náà di ara rẹ̀. Kò dí le púpọ̀. Ó rọra fi ọwọ́ ọ̀tún mú ìbọn rẹ̀. Ó dákẹ́ jẹ́jẹ́, ó ń wo ojú ayé. Lóòótọ́, nígbà tí ó di àfẹ̀mọ́jú, obìnrin náà dé, ó sì kó pàṣán bu ọkọ rẹ̀. Ó nà á títí ó fi pé 100 pàṣán. Ọkọ yìí sọkún gbígbóná, ó mí ìmí ẹ̀dùn, ó bẹ̀bẹ̀ títí. Síbẹ̀, obìnrin náà kò dá ọwọ́ nínà dúró. Ó gbàgbé Ọlọ́run ọba. Nígbà tí ó na ọkọ rẹ̀ tán, ó wá sí ibojì olùfẹ́ rẹ̀ yìí. Ó ké bí ti máa ké wípé, ọ̀rẹ́ mi ayé, ọ̀rẹ́ mi ọ̀run, ọjọ́ wo ni ìwọ ń bọ̀ wá rí mi? Nítorí rẹ, mo pa odidi ìlú rẹ́. Nítorí rẹ, mo mú ènìyàn kúrò lórí oyè. Ọ̀rẹ́ mi ayé, ọ̀rẹ́ mi ọ̀run, ọjọ́ wo ni ìwọ ń bọ̀ wá rí mi? Nígbà tí ó wí báyìí tán, ọba tí ó wà nínú ihò dá a lóhùn. Ó ní, ọ̀rẹ́ mi ayé, ọ̀rẹ́ mi ọ̀run, mò ń bẹ ní ibodè ọ̀run o. Oníbodè kò ṣí ilẹ̀kùn. Ó pa ilẹ̀kùn ọ̀run dé mọ́ mi o. Bí o bá ń fẹ́ kí n máa bọ̀, lọ yí ọkọ rẹ padà sí ipò ènìyàn kí ó dàbí ti àtẹ̀yìnwá. Oníbodè yóò ṣí ilẹ̀kùn, wọn ó sì wá rí ọ. Nígbà tí ó dáhùn báyìí, inú obìnrin yìí dùn tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ wípé ibi tí ó ti ń sáré lọ mú òògùn tí yóò fi yí ọkọ rẹ̀ padà, gèlè rẹ̀ bọ́ sọnù, aṣọ rẹ̀ tú. Yẹ̀rì ló kù sí ìdí tí ó fi ń sáré lọ. Nígbà tí ó mú omi, ó fi òògùn sí i, ó lọ sí ọ̀dọ̀ ọkọ rẹ̀. Ó dàlú, ó ní, mo pa á láṣẹ fún ọ pé kí o dìde, kí o máa rìn kiri. Orí kò lè wúwo kí ó pa ọrùn lẹ́rù, ara kì í wúwo kí alára má lè gbé. Bí ó ti wí báyìí ni ẹsẹ̀ tí ó ti jẹ́ òkúta yí padà sí ara ènìyàn, tí ọkùnrin yìí sì dìde. Nígbà tí ó ṣe eléyìí tán, obìnrin náà padà wá sí ibojì olùfẹ́ rẹ̀ yìí. Ó ké sí i, ó ní, ẹni tí mo fẹ́ràn ju gbogbo ènìyàn lọ, mo ti parí iṣẹ́ tí o rán mi o. Ọba tí ó wà nínú ihò náà sì tún fèsì, ó ní, iṣẹ́ kan péré ló kù fún ọ láti ṣe. Lọ yí adágún odò nì padà sí ìlú, yí ẹja ibẹ̀ padà sí ènìyàn. Lẹ́yìn èyí, wọn ó jáde wá gẹ́gẹ́ bí ọba lórí ìlú náà. Ìwọ ni yóò jẹ́ olórí àwọn ayaba mi. Ìwọ yóò máa dé adé owó, ìwọ yóò sì máa wọ ẹ̀wù ìlẹ̀kẹ̀. Bẹ́ẹ̀ ni ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin yóò máa wọlé tí yóò sì máa jáde níwájú rẹ̀.
Ìgbà tí obìnrin náà gbọ́ ọ̀rọ̀ yìí, ó sáré ó lọ ṣe oògùn rẹ̀. Wéré àyípadà dé, adágún omi di ìlú, àwọn ẹja sì di ènìyàn. Wọ́n ń ta ọjà, wọ́n sì ń ra ọjà, wọ́n ń wọlé, wọ́n sì ń jáde. Lẹ́yìn èyí, ó tún padà tọ̀ ọba nì tí ó ṣe bí ṣe olùfẹ́ òun. Nígbà tí ó dé etí ihò, ó dáhùn, ó ní, olùfẹ́ mi, mo ti ṣe bí o ti wí o, máa bọ̀, ìwọ tí ṣe olúwa mi. Nígbà yìí ni ọba náà wá dá a lóhùn, ó ní, mo dé o, mo ti ọ̀run dé o, olùfẹ́ mi pàtàkì, máa bọ̀ nínú ihò kí o wá fà mí lọ́wọ́ dìde. Inú obìnrin yìí dùn sí ọ̀rọ̀ tí ó gbọ́ yìí. Ó mú aṣọ rẹ̀, ó ró o dáadáa, ó fún gèlè rẹ̀ mọ́ ẹ̀gbẹ́, ó ń lọ sí inú ihò láti lọ pàdé ẹni tí ó ṣe bí ṣe olùfẹ́ òun. Ọba tí ó wà nínú ibojì tún ìbọn rẹ̀ ṣe dáadáa. Nígbà tí ó rí pé ó súnmọ́ òun tán àti wípé òun rí ara rẹ̀ kedere, ó fi ìbọn ṣe ọ̀kan àyà rẹ̀. Ó ṣá ìbọn dún, òkú alákọ̀rí dún gbì ní ilẹ̀, ó kú pátápátá, kò tilẹ̀ lè mí ara. Bẹ́ẹ̀ ni olórí burúkú parí tirẹ̀ láyé. Òṣùpá ènìyàn búburú wọ òkùnkùn, àṣírí aláìníláárí tú sí ìta. Èdè náà sì wá yé gbogbo aráyé wípé bí ènìyàn búburú bá ń gbilẹ̀, kí àwọn ẹni rere má ṣe yí ìwà wọn padà, nítorí èyí ni ọjọ́ kan ń bọ̀ fún ẹni tí ń hu ìwà ìkà tí gbogbo ènìyàn yóò fẹ́rẹ̀ bá a sọkún. Mo ṣe bí àwọn àgbàlagbà ti wí fún wa ní ìjọ́sí wípé ọjọ́ gbogbo ni ti olè, ọjọ́ kan ni ti oní nǹkan. Báyìí ni ọ̀rẹ́ mi parí ìtàn yìí. Ọkùnrin pàtàkì, ọ̀rẹ́ mi tòótọ́, bàbá onírùngbọ̀n yẹ̀úkẹ́, ẹni tí ń gbé ibi gegele òkúta. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ nínú kíka ìwé ìtàn yìí. Ẹni tí ó ka ìwé ìtàn yìí sí yín létí ni Adéṣọlá Òbínúgà, aya Ọlábọ̀adé, láti orí ìpele tí a ti ń fi èdè Yorùbá dábìrà, ẹwà èdè Yorùbá. Ẹ ṣeun o.